oro ki tobi titi ka fo bebu on to ba se fukule oni ko so fun mi mami kini mo se fun lare o fi mi sile mami kini mo se fun tobi to lohun o se mo kini mo se fun bayo to fi ja mi sile ah mami on te ba fi aye mi se oni ke so fi aye e se bi bawo mami e jewo gbogbo to sele yi ko se yin yin roke lemi no ti mo ngba we ti mo ngba dura lori oro aye e mami e wo nko te ba fi aye mi se ni ke so e wo ya won afuro mi na o aye won da won se dada tugbe mi emi ko se dada de mo se dada kiri ni roke emi lo wa nbi ni eh mo mo pa ni jewo mami e wo e ma wa mi ke ma ti e pe mi ra ke fi mi sile ko fi wa ba ye mi se ma da lo ke ma gba mi rara ni gbogbo eyin ololufe bisi alaroye agbefe mama shingara ati ololufe fejus baba e ko lo si youtube won e ma ri kini eyan e ko te ko kin je o na o ko de wu yan je e te e te ba ti e fe te se te re ni omo yin ti wa ninu ilekun ayeraye Guess what? You know that I'm not good at guessing. Eh? Kilo de na mi o so nkan to ba fe so at least o ni nkan ti mo to re pe. Agidi na ni. Ah, wedding gown mi ti de. So beautiful. I can't wait to put it on. Ewo e ma like it. Gba won yen lo Maria o ton ma ko je pe ah, fine girl. E go ma like it. No ma like it. Ah. Tan. Oh. Daddy, ah, everybody my like it. Ah, the vibe was here. You're set. Ronke, Ronke, mo pe si bi to ri nkan kan ni now. Ah, o sha n so gbogbo e wo. Edison, e to ri. I get something now. Am I like it go? Keep it down, you know. Ronke, mo pe si bi to ri nkan kan ni now. Je ki n so nkan ti mo ti re pe wa si. Mo se ni. Eh no. So, you know, fair coffee should be no. Oh, she's a king share, but more believe we pay at long run. Why do you pay all the money? She'll be to bow. Keep
gidi e se pe wo na se mi ni mo se fe soro yi now ani le tesi waju no relationship o mo as me understand relationship e wo se ti wedding ku osu kan abe wo nbe se on prank mi ni ti go be now kule ti ba se so fun mi ma be awon yan ba mi be kini kino so mo ke ogbon nkan ti mo so now mo ni wi pe a ni le tesi waju ninu relationship yi mo ko ni kaluku ma lo ni lo ti e to prank mi ni to ba se baba mi be sha do ma ba ye mi je mo ke won embarrass mi o won embarrass mi ni ni bi na ki lo sele na lo ju ti ti o de bere si kule wo olua se ona ni kaluku ni rere olua fun e lokun alalubarika ta ni fe ti wo na ni fe ta be ndale tinu e ni mejeje adun sira yin ta de ni fe ne ma se fa kule kule aye mi ti baje kule kule mo daro mo ti jegbe si aye mi ti baje kule ye Maru Jola so Omaraye lo ma fo lo si O to ba se fun kule ni ko so fun Mami idi pa wo Ronke emi ni ya e mo kunle kunle ki se eyan be lai ya were irin ajo odun meji ta ti se introduction to ma mi ko ye mi na e ba mi gbe ye wo o se ko fun oro ki tobi titi ka fo bebu ohun to ba se fun kunle oni ko so fun mi mami kini mo se fun lare o fi mi sile mami kini mo se fun tobi to lohun o se mo kini mo se fun bayo to fi ja mi sile mami ohun te ba fi aye mi se oni ke so fi aye e se bi bawo mami e jewo gbogbo to sele yi ko se yiyin roke lemi na ti mo n gba we ti mo n gbadura lori oro aye e mami e wo nko te ba n fi aye mi se ni ke so e wo aye awon afuro mi na o aye won da won se dada tugbe mi emi ko se dadere de ko se dada kiri ni look emi lo wa n bi ni eh emi mo pa ni jawo mami e wo e ma gwa mi ke ma ti e pe mi ra ke fi mi sile ko mi wa ba ye mi se ma da lo ke ma gwa mi rara ni ronke ronke jesu na la njo ko ti o irin ajo teyan ba rin lai mu jesu mo irin ajo to lewu ni o ejo brokun le ejo sister bisi anike edide nlese e le kunle bayi na edide please edide nle you are embarrassing me anike edide nlese brokun le mu wa oke bi mo se wa yi lo to ko nse ti pa lo fin feyan amu ti yi ti wonu ju ejo please te ba joko mi o le so nkan because eh embarrass me be se kunle na e joko e se so e se so eh sheri e ma je ki n tan mi nkan to sele laarin emi ati ronke lale ana yen in fact mo dele mo wonu le tan bayi ni wa se dona mi pe mo ti si wawo because mo wo pe ki lo de ti mo fi le wu wa bayi si ronke ko se mi ko ta you know pe eyan ti e ni girlfriend mi o ti fe ni to da to ronke ni wa ni ni kinu obirin teyan fi n toro fobirin ni obirin te topolopo okunrin a ma gbadura pe ki won fe sile ni so you know bi mo kan se wa wu wa si yen mo kan wa wo pa omo yi o se mi na ko se nkan kan fun mi na kilo wa de se yin na wa ri pe se isu ni bayi isu ni to ba ti ri nkan ayo bayi
ere bu se ma ba je ohun lo ma ma sa sugbon wala ni gba laye e wo sister bisi mi o ti soro de le sa ja oro gba le mo mi lenu se bo ti soro de le ni e ma bi ta lo nso pe esu kilo kesu ninu gbogbo esu busy ju gbogbo nkan te nso ilo na nkan ti mo nso ni wi pe ani wi pe ife ronke o ko kuro lokan mi ni mi won bi igba ti won gbe ko in fact mi o ranti pe mi ati ajo se wole wode ri tabi pe boye anything ko si se ri nkan temi ko fe so fun yin ni wi pe oluwan sona ni kaluku ni rere oluwan pese oko alalubarika fun ta ni fe dada ti won ajo ni fi ara won kale ko tu tesi waju ki seja you know ibo won ni fe yen lo eyin tu je pe gbogbo eyan lo fi relationship yin lo fi toro e mo je ka gbesu laye ibo ni fe yen lo ilu yin ni fe yen lo ah no because en soro bi en ti o lopo lo now at least graduate ni yin mo ni wi pe ko si nkan kan mo nbi kan eyin ni wi pe ka ma gbesu laye oda brokunle e je ka tun wo bayi e se je ka fi sadua e je agbe to olorun lo se ri gbogbo nkan to sokuku seyan kidiri bayi ni waju olorun e brokunle e wo sister bisi olorun busy ju gbogbo be en se so yen lo mo je mi ni kan lokunrin ni e ba bi olorun yen olorun te fe be yen e mejo yen lo sodo olorun ko olorun pe so ko alalubarika fun olorun so na onikaluku rere e na na ni na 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 egbe ori yin soke eyin enu ona ki oba wole osibi mi o se convince won to se lo po jale won gba o gba ile o gba o Ni mo fe sa lo Kini mo fe so pa wi eyan Ni mo fe so pori mi tu buru le ko si Isi o pori meri Ronke Ma tori nkan tawo eyan ma so ko fun re hypertension Ah gbogbo eyan pata ohun lo ni agbelebo ati la koja ati Toro ba de ti de le bayi. Kiyan ya gba ka mu ni. Abi ko di Olorun e, ko di mu. Ah, nigba to wa se bayi. Okay, to ba je pe igbeyewo wa pola. Kun le fosho le oku. Ki la fe se? Iyeda. Eh. Gbo Iyeda ma mo pe ni se lo ku. Sugbon so mo nkan to ma so nipa iyawo to fe fe ni. Ani ko fara bale je akoju mo Jesu yi. Jesu. Se Jesu na gbo ni mo dira mo. Gbogbo ile isele si mi. Se Jesu na gbo ni mo sumo. Ti aye mi rire rere de bayi. Joje nbi e. Nigba ti mo koju si Jesu, ni bori Jesu koju si. Ibi kan na to koju si nigba ta so Stephen lokuta ni. Ibi kan na to koju si nigba ta mu omo bibi re kan soso. Ta mu ta kan mo gi agbelebu. Ibi pe omo kan so pe Olorun kile de to fi pa mi ti aba ronke emi ni kodo ni bi onise gidi lowo emi ni ko ni mi lowo emi ni kodo ni orijiri ja iso ma se emi ni ko mo se rede rede kiri aya wa bro mi o deri bayi o sugbon fun ogun Olorun ni ronke gbogbo kini yi fun ogun Olorun ni fukun balẹ sori temi ba wa ireti si nbe ina ina ni na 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 egbe ori yin soke eyin enu ona ki o ba wole Jesus power Jesus power Mama, ye power yes, okay. Jesus! Power! And you shall far about it. And this soup to poker. Oh, won't tell solo ye me. Ah, eh? A masha badger. A file. Me o badger. Ija won't move a badger. She be called on Jack Carlery Ayo. It's about Tilery Ayo. Facati. A beer call.
ti nkan ba ti le mo edaju ti isoro ba ti le mo eda eda le yipada Jesu funra re gan nigba ti iponju de ba lori ge agbelewo Jesu wo be o wo ibe o ri pe ko si mo lara pe Olorun baba n wa legbe on o pariwo o ni baba ni bolo foju si ni bolo ju e wa Iyawo Jobu ko rira Olorun ke se eyan buruku amọ nigba ti iponju de on lo fa ti oro ri bo se ri e se baba pastor oju omo yen ri to looto oju e ri to ko Olorun sa sanu wa eyan wo na bi obirin mi ba ro bi lowo to fe bimo opolopo won o le ti pe benu ko be se ni se pe foko e imi abere se ni soro buruku soko e ke n se poko ira oko e iponju ni awon iwa kan wa awon oro kan wa awon ise kan wa ti iponju ma n bi ame to ba ti ni imo lara mi Olorun a mo we pe adura na la ma gba ta ma fi yojo e tede ma o o gba we mo ti gbadura mo ti lo sori oke ko ti e to di wi pe mo darapo mo ijo yin pastor ni mo ti n gba adura yi o lori oro omo yin mi o sin mi o Olorun kuku wa nigba to ba te wa lorun ati gba ti o ba te wa lorun Olorun na ni odo e na leyan sa lo joko pasi abi bomi bo wa latu wa fe lo in to na ba ti le fun yan eyan o nilo re ni e nigbagbo ama emi na fi to Olorun e se baba kon bale kon si yo ni Jesus power Jesus power Jesus power ebi npa mi gidi we ka dele ba kedi dano ni e kilo wa fe se to ba dele for right mi na jollof fries ah se yan wa ni pe ko le pe papapa la ma se to ma di nonsense okay o a ku ti fe dele na ah ni pe dele ah ebi bi yan se npa mi Kowole ko si boya ti e ko lo lo ti mo je bi arubo ti mo se fin si ni ko si ko si na ni to ko fun e ko si kilode o na mo lo ti yan wa nu le ni kilode Be wa gba mi ba de abi ko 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 fi tele ko ki lo de ki lo wa ni eni ti bi ba ni ko bi ba lo dudu je won de oda mi jo ki lo de ah se ma se re kire bi npa yo mo de si na Kini! Ronke! Kini! Wa wa wa! Wa wa! Wa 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 wa! Job price ni? I don't want to job price. What to a mota? Wo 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 mi o mo! Wo bi mo se wo jollof rice le bi npa mi si atemi no won se pon wa ti wa mota ba ba le ri gbe mi su na gbe mo wona wo mo te be Jesus, power. Jesus, power. Jesus, power. Iru isipaya wole o. Isipaya ni. Isipaya ni. Abi, omo yarunke, omo ya, omo jo runke omo ya.
se ma wa bi jo wa on ti won fe je nbe nu ile amo owo won ba on foju ri owo won ba ogun oju le fi ri eti yin o ni ba Jesus bow Jesus bow Jesus Hello, mommy. Ronke, kilo de ti mo pe ago e to mi. Kilo e to nyera fun mi. Mo tun te atejise. O ka o reply kilo de. Ewo mo sha ti gbe bayi. Kilo te fin pe mi, kile pe mi fun. Se nkan ti mo be so ni. Okay, e ma binu. Mo de sha ti gbe bayi. Kile fe? Ogun akoko se. Won pastor no run mi si won na won fe ri e e ti lo do pastor yan bi e ti tojo mi kiri church yin e wo emi o se pastor koko mi o wa se suru now abi nigba ti oro de wa ri bi ele sa wa nigba dura ni won ri isipaya ko si e nipa oro to wa le ina ni o e wo mi e mi o gbo to pastor ikokan mi o tra pato yi kokan je mi jojo e mo ma pe yin later ah ronke ah o mo ti pa fun omo mi leti ah ma ga bayi ro ni o la fe ko sowo gan wa ni honestly o nilo itusile ah sori pastor won ni a ma lori mi omo to se ko osu mi sugudu bi apo ewa bayi ko di mi bayi ko di bayi ko gbe mi sori bi osuka ko gbe mi lo sibe long you dey play ajo ma dodo pastor mi o re ni bi e mo lo lo mi o lo ni bi e bo si lagidi ju mi o re ni be a ma lo kilo de ti o fe n ba iya re ja han
ìyá rẹ̀ kọ́ lọ́ta rẹ̀ o. Ẹ bá mi sọ fún pásítọ̀, lórí ọ̀rọ̀ rẹ̀ mi ò lè sùn, àwẹ̀ àtàdúrà mi lójoojúmọ́. But pastor, kí lẹ fẹ́ kí n sọ ná? Ṣé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti àdúrà, gígun orí òkè kan bọ́ sí òmíràn, síbẹ̀síbẹ̀ ogun ayé mi ò ṣẹ́, kí lẹ fẹ́ kí n sọ? Tó o bá mọ nǹkan tó máa sọ, ó sì dákẹ́ kó máa wojú Ọlọ́run. Pásítọ̀ di ìgbà wo? Mi ò kéré mọ̀, síbẹ̀síbẹ̀ náà ọ̀rọ̀ ayé mi náà dojú rú ni. Take it easy on yourself. Iwájú ìránṣẹ́ Ọlọ́run la wà yìí. Mo rí ìṣepayá kan sí ọ ni. Bẹ́ẹ̀ ni, ìwọ àti ọ̀rẹ́ rẹ náà ni mo sì rínú ìṣepayá náà. Ó ní mo ṣe sọ fún màmá kí wọ́n ránṣẹ́ pè ọ́. Ẹni tí ń bá ní kí n bí yín, àwọn àdúrà wo lẹ máa ń gbà? Gbogbo ẹ̀ náà ni pé kí Ọlọ́run kó ṣe ogun ọ̀tá mi, kó dẹ̀ fi wọ́n sí abẹ́ àtẹlẹsẹ̀ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ẹ ti ẹ̀ gba àdúrà kankan nípa ilẹ̀kùn? Ilẹ̀kùn bíi ti báwo? A ti ilẹ̀kùn mọ́ ọ síta ni o. Gbogbo tó ń fẹ́ ń bẹnu lé, ò ń fojú rẹ rí báyìí, ṣùgbọ́n ọwọ́ rẹ ò bá. Ta ló ti ilẹ̀kùn mọ́? Báwo ló ṣe jẹ́? Bí ọmọ Ọlọ́run bá ti ń gbègbè sí ayé rẹ̀, bíi pé kò sí Ọlọ́run, ilẹ̀kùn títí mọ́ ni. Bí olóore bá ti ń jìnà sí ẹ̀dá, ilẹ̀kùn ló ti mọ́. Béèyàn bá súnmọ́ lórí báyìí, tó ń jírí lójoojúmọ́, tí ò ṣe lórí, ilẹ̀kùn ló ti mọ́. Béèyàn bá ti ní ìdojúkọ lóríṣiríṣi, tí ìgbésí ayé ẹ̀ sele, tí ò sẹ́ni tó fẹ́ràn rẹ̀, tí ò rí nǹkan kan ti ẹ̀ sọ pé òun la ayé òun ti ẹ̀ ní ẹ̀rí, ilẹ̀kùn wà títí ni o. Bo pastor, a ń gbàdúrà, a ń gbàdúrà. Ṣùgbọ́n o gbàdúrà tó yẹ kẹ́ ẹ gba, àṣìta ìbọn lẹ ń ta. Ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ló ń gbàdúrà lóòótọ́ kíkankíkan, ṣùgbọ́n kì í ṣe àdúrà tó yẹ kán gbà ni wọ́n ń gbà. Gbogbo àdúrà kọ́ ló lè yanjú gbogbo ìṣòro o. Béèyàn bá jẹ aláàárẹ̀, tó bá lọ bá àwọn oníṣègùn, wọn kọ́kọ́ ya ara rẹ̀ wò ná láti mọ ohun tó ń ṣe. Nígbà tó bá mọ ohun tó ń ṣe ni wọ́n mọ orú oògùn tí wọ́n lò fún. Ẹni orí bá ń fọ́, ogun rẹ̀ yàtọ̀ sẹ́ntínú rùn. Èèyàn gbúdọ̀ kọ́kọ́ wádìí tó ń ṣẹlẹ̀ sóun náà kó tó mọrú àdúrà tí yóò gbà. Ibẹ̀ kọ́ ẹ̀yà dàbí èèyàn tí ń rògùn inú rírun fún orí fífọ́ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pásítọ̀ pé ìṣòro tó ń dojú kọ mí ni pé wọ́n ti tì mí síta. Kí wá ni ọ̀nà àbáyọ? Tí wọ́n bá ti ènìyàn síta, kí ló nílò láti wọlé? Kọ́kọ́rọ́ ni. Bẹ́ẹ̀ ni. Kí wá ni kọ́kọ́rọ́ ọ̀hún tí mo nílò? Tó bá di ọ̀la, wọ́n sọ ìrírí kan fún yín. Nínú ìrírí yẹn ni ẹ ti mọ àṣírí kọ́kọ́rọ́ tí ẹ nílò láti jagun tẹ́ ẹ̀ ń jà. Ẹ ṣe pásítọ̀, Ọlọ́run a máa tẹ̀yìn síwájú. Kò tọ́pẹ́ màmá. Ẹ ṣe. Ẹ ṣe. Kò tọ́pẹ́. Jesus. Power. Jesus. Power. Jesus. Power. Mọ́tò àkọ́ṣá àdàkú láì ní brown notice. Ọlọ́run tí ó bá ṣe pé ẹ̀yin tẹni ká gba inú ìlú báyìí ká má gba express, kí làbá máa sọ báyìí sáàrin títí láti fẹ́ dúró lálẹ́ yìí. Kò tiẹ̀ yé mi rárá. Kò kàn tiẹ̀ yé mi rárá báyìí. A dẹ̀ sì ní bí wákàtí mẹ́ta ká tó dé àkókò. My God, ìlú wo gan la wà báyìí? Mi ò tiẹ̀ mọ̀ rárá báyìí, ṣùgbọ́n mo rí ìgbàdo àbí bágbè lọ́nà lẹ́ẹ̀kan yẹn. Ó kì í ṣe ká tó yà sínú ìgbà yìí. Ọlọ́run máa ṣàánú o. Kí la máa wá ṣe báyìí? Bóyá àdìyá bóyá ká park síbí báyìí so that
a ma ma lo si nearest hotel lo Google map so da to ba de dola a de wa abi ni ti bi ba sumo ondo a je pe bi ba ni ilu brother Tunji Brotunji ah yes Brotunji ewo ani Brotunji ore mi ele tajo se kekere Brotunji okay and that could be a very good opportunity for us to pay him a visit too. Exactly in fact I would have loved this to be a surprise sugbon mi o mo odo won ah ogungbo ewo killer ma se bai Batman ejo je ka pe Batman boya ma help wa tori bi o ti e mo odo won boya ma help wa. She was you. Otto was only fourth, and it was handled as you know. She won. I got me a movie. That was only by the two months. You see, you're going to say you see, see, no, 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 Ojo send the address ko sha do won na se si ba to me lo se jam lo do that's true mo yeki sare wo phone o da ko do won le so mo ran tin gba you are mentioning his name mo ti ri e ti ri ba wo wo address boya e mo ke boya le gbe wa de bejo ah mo modest na mo modest dada mo mo dada ejo ba o da se ma help wa sa lo le ni mu akoro mo tin sise ile ni gan lo kan help wa me yan kankan mi ba eyin nikan ni olodun fe lo fun wa ba e je ojuro oju sami oya o dia tete gbe bag Taniye Emilio Ọlọrun je mi ni o Tani Emi Alex Ogoluwa Bro Alex Bro Alex yin ni Emilio Emi Alex Ogoluwa Ah Suzu Bro Alex, bro, Tunji, ah, eh, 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 kojo beta, ah, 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 eh, Sister Shadi, Abi, ah, ewa bimo, mutu wakari dewe, ewa bimo, ah, you, ewa bimo kuni diwa siwa bimo, mo picture ni, ah, I know this is you, ah, asiko wa city. You are a lamb, a fair wedding. To fortunately for us, you are a little bit. I know me she wa. Ah, I know me do she wa. Bro, to be she be on power. O be she man so gay. Na ye ba. Ah, mo ti mi se gan to po ju. Bro Alex. Ewo. Ah, o come to ro. Igbe e te ya ti do je sa. Ewo, I can't wait to eat your food. Kusi yo no. E sha para bale mo nbo. Ah, ka kun mi se ju di. Eh, e se ile wa ti shuju bayi. No. Ayi ka na. Oh,
Rokaode. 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 Daniel. Rokaode job. Eda ko awon alejo meji kan lo wa mi wa. Ko de tin ti ma dana fun won. Ko pe bread na nkan ni alternative ti mo ni. E je kan ba mi bi ke ba e fun bread meji. Rokaode. Ewo. Mi o ni dide le fun titi. Bread yen na mo wo yi e je e kan fun mi e kan dide meji pere. Ah. Ani le fun titi e ma lo le. Mi o le fun yin bread. Rokaode. E jo e mo ko re ni wa. E wo tore ta jo je na o. E jo meji na ni bread meji. Rokaode jo. E wo. E jo meji meji pere e jo. E to tuji jo. Ah. Wala ni po ma bi ma bi. Ma bi ni buta. E ma so be ni asi. Ẹ̀yin lẹ́nu gbogbo ẹ̀ lọ. Jesu ṣi mi lójú. Baba pastor, ìtàn tí ẹ sọ fún wa kò yàtọ̀ sí ìtàn tó wà nínú Bíbélì nínú ìwé Lúkà rí ìkọkànlá. Bẹ́ẹ̀ni. Òótọ́ ni ìtàn yẹn fara pẹ́ẹ́n tó ṣẹlẹ̀ nínú Bíbélì ní ìwé Lúkà. Rọ́ńkẹ́, mo lérò pé o ti mọ ibi tí wàhálà tó ń dojú kọ ẹ ti wá. Bẹ́ẹ̀ni pastor, ilẹ̀kùn ló tì mọ́ mi. Búrẹ́dì ń bẹ nù lé. Kì í ṣe pé kódà ìyẹn gan ń fojú búrẹ́dì rèé. Àmọ́ ẹni tó ní búrẹ́dì ń tẹnu mọ́ ni pé ilẹ̀kùn ti tì. Kì í ṣe pé kò lè ṣe pé kò ní búrẹ́dì. Kì í sì ṣe pé kò fẹ́ fún yàn. Ẹni tó ṣà ń tẹnu mọ́ ni pé ilẹ̀kùn ti tì. Ẹ̀rí rẹ̀ ń bẹ. A ti ṣe àṣeparí ẹ̀rí rẹ̀, àmọ́ ilẹ̀kùn ti tì. Ọ̀pọ̀lọpọ̀ ìlérí ni àwọn ènìyàn ti ṣe tó sì dọ́kan wọn. Àwọn ò ṣe báyìí fún ọ, ó sì dọ́kan wọn. Àmọ́ wọn ò ṣe nítorí pé ilẹ̀kùn tì ni. Ẹni tí Ọlọ́run sọ fún mi pé màá fẹ́,
o nwo mi lojojumo bayi olorun si nso fun mi pe oni ma fe amo ko soro ko so nkankan ilekun lo ti aimoyi awon eniyan ni won ni ebi atu ore ni bigiga opolopo iloki okun tan mi ri won lojojumo koda emi gan lo le won lo sin in ti won si nfe nbe lowo awon eyan yi amo won se fun won kakabe arata ti won mori ni won o se ori fun ni won o fun nise ni won o kokoro ile ni won o kokoro moto ebi won ko ilekun lo ti e nba ma nbaru won ja tun so pe egbon mi to wa loki okun yen e laun e te ore ni wa o a je lo school mo lo le o laun ikani eniyan fi asiko re sofo ni ilekun lo ye ko lo baja ko ba ilekun ja ko mi ilekun ki ilekun si en pastor ilekun titi yi emi o ro pe ilekun kankan wa ni bi kankan omode nse o ah laarin orun ati aye gan ilekun wa ni be se iwo o ka ninu bibeli o ka ferisi orun ri ni ben ferisi orun wa ni bibeli a je pe ti orun ba ni ferisi oni lekun na niyan ben ti ferisi orun ba de ti iwo ko le sokale nibo ni o gba sokale okan wa oni lekun to je pe bi Jesu o ba wole gan yo kan lekun ni bo ba si kan lekun baba si fun Jesu oro gan funra e ko ni rona wole ilekun lagbara gan o en ti ilekun re ba si titi igbesi aye re o le gan opolopo wa ilekun ayo won nlo ti o awa je pe ninu igbesi aye won won o ba won yori awon gan o se nkan yori imi nu won to ba ti ku die ki owo won yo bayi be ni banu ja wa subuli ayo yen nitori pe ilekun ti ni ilekun wa laarin orun si aye ti olorun ba ran awon angeli wa pe lo jise tangeli ba nbo to ba ri pe ilekun titi ko le debe niyan bi a se wa yi a tun ni ifarahan mi ninu emi o le kaluku wa lo ni ilekun to wa ni gbesi aye re en ti ilekun ba titi mo aye re o nira nje e mo pe oyun awon oyin obinrin gan oni ilekun e bibeli so ni pe ngba to silekun oyun wa na ni ibe ni ilekun ni ilekun wa ko ma se de titi ko lorun silekun baba e shanu mi ipoju ipo mami ni mo fe se bayi o ti su mi olorun la be oba ogugan oni lo lati pase ki an gbe ikilekun gbori soke ko nkan to wole so pe ilekun ni eti o si ni enu nigba ti won so oni ki oba ogogo o si wole ilekun wa bere ta lo ba ogo o ti ilekun mo yen ni oba ogo ko wole won ni Jesu nigba ti ilekun to si ni oba ogo wole nigba to ba ogo gan ori lewo to ri pe ilekun ti ta wa ni iwe eyan to lo fe rogo lo fe jeyan nigba ti ilekun wa titi pastor o ki wa lona abayo ki na fe se ki leyin mo teyan fi nse ilekun kokoro ni nse ilekun to ba ti ni se pelu ilekun boya ninu emi o abi ni le oju koroju o kokoro na ni e nja le fi kokoro palo fi si yara nara opolopo eyan ni gbinyoju ati fi kokoro si ileko ti nse ti e elomi a lo ni kokoro o ni kokoro kokoro palo ni yo wa ma wa ti bo yo pe ma ti bo leko ileko ni se dakun se bi ba npa yan se kokoro palo le yan ni lu abi kokoro kitchen ti kitchen e wa wo ki yan wa ni palo lo to palo o fine yo mo gbadun palo mi fine amo ti ebi ba de ti o ba wo kitchen se kokoro palo o si kitchen
opolopo eyan lo ni kokoro lowo sugbon ibere se kokoro tin be lowo re se on ni o si lekun to fe ko sinu aye re opolopo kokoro ilo si ti wa nu bibeli opolopo orisi kokoro ni ati se afin e fun wa ninu oro olorun ninu iwe esaya ori kejilelogun ese kejilelogun 20-22 Oni kokoro ile Dafidi emi ti fun mu ti gbe si ni ejika inti a ba si ti gbe si ni ejika o ti wa lowo re oni a fi sile kokun se to le ti a fi tile kokun se to le se itumo ni pe beyan ba tile kun banu je pelu kokoro yen ko se to le se mo teyan ba sile kun ayo ko se to le ti mo inje ati ni kokoro Dafidi lowo iyen gan lo ya wa oro Olorun ye Oro Olorun lagbara oro Olorun ye aiku ni titi aye oye oro Olorun ye oye oro Olorun lagbara oro Olorun ye aiku ni titi aye e ma ja fefe bi orogo kokoro akoko oni ti eyan ba ti ni Jesu ibe ni so o ni emi ni ona otito ati iye ninu iwe Juwanu ori kewa ese kesan o ni emi gangan ni ilekun Jesu niyan o le mi gangan ni ilekun te fe si yen en to ba gba odo mi wole o ni a o gbala yo ri iye yo wole yo si ma jade kokoro akoko o ni Jesu iyen boya mo ti di atunbi ni toto ti mi ki se elese mo beni opolopo ti fi kokoro akoko le won lo nlo kokoro keji opolopo fi kokoro akoko le won lo nlo ti keta ko le sise akoko kokoro on ni Jesu ki wa ni kokoro keji ati awon kokoro miran emi gan mo fe bere ibere ni sa ni we Matthew ori keji ese keji oni bere a o se fi fun oni wa e o si ri oni amon te ba ti debi lekun ni ke kan ke gban te ba kan lekun a o ni si bi ti bawo e je ki yen di oro la emi Olorun ti n gbenu mi se ara o fi n ye mi ni sin pe o ni awon igbese kan ti o ye ki a gbe ki a to tesiwaju igbese beni oro di arin emi ati e joko mami mo wa ba mo gbo ni ki se pastor nikan ni emi Olorun ba soro Olorun ba emi na soro pelu adero ke amo Ije looto ni o ti gba kokoro akoko sinu aye. Looto lo n gba adura. O n gba awe, o de n lo sori oke. Nje o ti ba Olorun laja. Nje o ti di atobi. Mami. Mi o se se buburu. O n gba adura. Mo de n se se rere. Ugbo, kilode ti aye Jesus bishofo ninu aye mi to pada fe ni pe mi o ti e ti gba Jesus so ti wa nja so ti di atunbi sha ti dari ese leji injo mo wi pe ki se ese ti o dani kokon lo nilo idari jifo nja ti ko oruko re sinu iwe ojo la lo jo ti mo yo olugbala lolorun mi o ye ki yo ko mi ma yo ko si royin ino kale ojo na lojo na ti Jesu we
ẹṣẹ mi nu ma wí tẹlẹ mi. Jésù Olúwa. Jésù Olúwa. Jésù Olúwa. Mo di tirẹ lónìí. Mo di tirẹ lónìí. Mo di tirẹ lónìí. Mo di tirẹ lónìí. Gbà mí sọ́kàn àyà rẹ. Gbà mí sọ́kàn àyà rẹ. Kí mi ṣe tirẹ láíláí. Kí mi ṣe tirẹ láíláí. Jésù Olúwa. Jésù Olúwa. Rọ̀gẹ́ ọ̀yà ọ̀yàtọ̀ mama ẹ̀ǹdẹ̀ inú Ronke dùn yàtọ̀ ó yàtọ̀. Dadi inú mi dùn ni ọkàn mi balẹ̀ mo ní ìrètí kọ́kọ́rọ́ àkọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ dé ọwọ́ rẹ ni bẹ́ẹ̀ ló ṣe máa ń rí fún ẹni tó bá kọ́kọ́ gba Jésù. Bẹ́ẹ̀ni ẹ parọ́ kọ́kọ́rọ́ kejì èyí a fi ń ṣílẹ̀kùn tí a ti òní nípasẹ̀ àdúrà. Bí ènìyàn bá ń gbàdúrà nínú ìṣòro ilẹ̀kùn ló ń kàn yín. Ó dàbí ẹni tó lọ sí ilé oníbírẹ́dì tó kánlẹ̀kùn. Nígbà tó ní bírẹ́dì òdìdé tó nílẹ̀kùn tètè tí ò fún ní bírẹ́dì tó wá jáwọ́ tó padà lọlé tí bírẹ́dì ò tẹ̀ lọ́wọ́ ẹ̀yìn bó ti rí nù. Àdúrà bí ènìyàn bá ń kanlẹ̀ àdúrà ló gbà. Àbẹ́ni àdúrà ló gbà. Àdúrà ló gbà. Èmi yóò gbàdúrà, èmi yóò gbàdúrà, àdúrà ló lè gbé mi lékè lọ́jọ́ ìṣòro. Èmi yóò gbàdúrà, ó gbàdúrà, ó tó wá fàwẹ̀ sí. Bẹ́yẹn bá ti ń gbarú àwọn àdúrà tí mo ń sọ yìí, yóò wá fi àwẹ̀ sí. Pé ilẹ̀kùn ayọ̀ mi, ó yá sí. Ilẹ̀kùn ìgbéga mi, ó yá sí. Ìyẹ̀kùn ìsọdí púpọ̀ mi ó yá sí nítorí ilẹ̀kùn pọ̀ o. Ilẹ̀kùn ẹ̀ṣẹ̀ yọ̀kan ọ̀tọ̀ ni ilẹ̀kùn ayọ̀ ọ̀tọ̀ ni ilẹ̀kùn ìgbéga ọ̀tọ̀ ni ilẹ̀kùn ìgbéyàwó. Bí ilẹ̀kùn ayọ̀ bá sí tí ilẹ̀kùn ìgbéga ò sí kí wá ni kókó. Èyí ó gbàdúrà ni pé ó yá kó sí ó fàwẹ̀ sí. Kọ́kọ́rọ́ kẹta tá a lè fi ṣí ilẹ̀kùn tí èmi mọ̀ pásítọ̀ ó ní ìyẹn. Ọ̀kan lẹ̀mí Ọlọ́run èyí tí mo fẹ́ sọ nìyẹn ìyá wa. Ìyìn náà ni mo fẹ́ sọ. Ẹ kan imagine nínú ìrírí oníbírẹ́dì tẹ̀sán yẹn. Kẹ máa kanlẹ̀kùn, kẹ máa yìn, kẹ máa mí, kẹ máa kì í, kẹ máa jó, kẹ máa jó. Báwo ni ilẹ̀kùn ṣe ní ṣí? Kò ní ṣí kí ni. Nígbà bá débi ilẹ̀kùn oníbírẹ́dì tẹ́ kanlẹ̀kùn rẹ̀ tó bá lóun ò ní ṣí. Ẹyà tẹ wá bẹ̀rẹ̀ sí ní poríkì rẹ̀ tẹ̀ ń jó tẹ̀yìn orí rẹ̀ ó máa wú ni. Nígbà èrè bá wú ọwọ́ kan ni ó dìde ni ó sì ilẹ̀kùn. Ìyìn ni àgbàrá gan. Níjọba tá a wà yìí ìyìn la fi ń ṣẹ́gun. Ìyìn nínú ìṣòro. Ìyìn á le gan o. Ìyìn àti ayọ̀ nínú ìṣòro ó ṣiṣẹ́ agbára gan àti iṣẹ́ ìyanu ju ìyìn nínú ìfọ̀kànbalẹ̀. Nítorí pé ẹni ó bá ṣẹ̀ṣẹ̀ rọ́kọ ayọ́kẹ́lẹ́ ẹ dákun sínú rẹ̀ ò ní dùn. Inú rẹ̀ máa dùn àmọ́ ẹni tí ó lé nǹkan tó wọ̀ bá ṣú yẹ kí inú rẹ̀ dùn. Àmọ́ irú ìyìn yẹn gan ni sílẹ̀kùn torí ẹ bọ ni. Ṣé wàá rí kọ́kọ́rọ́ kan tí ń tún fún mi sí ò ní sí sọ̀rọ̀ Ọlọ́run nípa ilẹ̀kùn tí a ti. Sí sọ̀rọ̀ Ọlọ́run sínú ìlẹ̀kùn tí a ti hàn. Èyí ò lọ́nu bíbélì yóò lọ wádìí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àwọn ìlẹ̀kùn tí a ti. Èyí ò wádìí nígbà tí ilẹ̀kùn eléyìí tì ẹ̀ kí Ọlọ́run sọ sí. Nígbà tí òkúpa tó tì tún jẹ́ kọjá kí ni òkúpa fúnra ẹ̀ gan ilẹ̀kùn ni. Kí ọ̀rọ̀ Ọlọ́run ló lọ bẹ̀. Nígbà tí a ti Paul àti Silas sínú túbú ilẹ̀kùn kan ló tì yẹn Ọlọ́run ló wà ńbẹ̀. Gbogbo ẹ lè yóò lọ ṣàjọ́nu bíbélì láti sọ̀rọ̀ Ọlọ́run sínú ilẹ̀kùn tí a ti nínú ayé yẹn. Bẹ́ẹ̀ni ìwé Àìsáyà orí 60:11 ni pé gbogbo ẹnu ibodè wa ni yóò di ṣíṣí sílẹ̀. A kì yóò tì wọ́n ní ọ̀sán tàbí ní òru tó bẹ́ẹ̀ tí àwọn ọkùnrin wọn á kọ́rọ̀ orílẹ̀-èdè wa àwọn ọba wọn gan wọn ò tún wá nítorí náà ilẹ̀kùn gbúdọ̀ sí ni bíbélì ló sọ bẹ́ẹ̀. Yóò dà fún yín ìyá wa Ronke ìyá dáadáa ló ní o. Ìyá dáadáa ló ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ ní ìṣòro torí pé wọn ní òbí rere. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ilẹ̀kùn ṣe mọ́ wọn nítorí pé wọn ní òbí tá ṣípẹ̀ fún wọn nínú àdúrà. Ìwọ náà wo ibi tí wọ́n kà ọ́ nísìn wá wò
ti ilekun ba wa ni titi bo ni awon okun lo se ku oro orilede wa ta ba ti e wa ko wa tan ba ti denu ona tan di pe ilekun ona aye re ti won ko pada ni ta lo mo boya e moye nkan tolorun ti se fun e nbe bayi te pe won ti wa ni o ti wa laajo pada nbo se pe won dodore won ri bi wole ni an da pada ni bibeli so oni nigba ti a da iko lo si oni pada a da bi en tin lala kilode ti iko lo si oni fi koko lo la koko a je pe in tan ba ni won ko iko lo pada a je pe iko lo koko ti wa gori le won ni si oni sugbon ni pase anu a da pada oni wa da bi en tin lala Olorun mo fe lala si oni dai ko lo mi pada adura gbon be ni a wa gbadura ni pe Olorun ma je mu Olorun wa nu gbogbo iko lo mi gbogbo iko lo mi e ti a ti da pada nigba ti ilekun ti ninu anu re o ya da pada fun mi o ya da pada fun mi owo mi ba adura gbogbo iko lo eyi ti ota ti ko lo gbogbo iko lo e ti a da pada nigba ti ilekun wa ni titi mo pase ninu anu mo gba para loruko Jesu ah pastor oluwa fi adura kan si mi lokan e gbesoke Olorun ma je mo Olorun ma je mo gbogbo agbara to tilekun mo won ni iran wa gbogbo agbara to tilekun mo ninu iran wa ti ilekun ko fi si ti ilekun o fi si ta fi lalu yo ta fi lalu yo ah be ni agbara na ko doku agbara na ko doku ilekun ko si ilekun ko si o ya adura o so gbogbo agbara ma je mo to tilekun mo ninu iran wa ti o je ki awon eyan lalu yo agbara na ko doku ilekun na ko si agbara na ko si ilekun ko si ilekun na ko se Jesu Oluwa wa ami e gbe ori soke yin enu ona ki a si gbe yin soke yin ilekun ayeraye ki o ba ogo ki o wole ah nje mo pe ti awon ilekun o ba si awon kankan ni wole oto ni enu ona oto ni ilekun ayeraye a wa gbadura gbogbo ire ti ilekun ayeraye ti ko lowo mo pase ire na ko temi lowo ilekun ayeraye na ko si adura oruko Jesu oruko Jesu gbogbo ilekun ayeraye to jire wa mu loruko Jesu oya ilekun na ma si ma si ire na ko se wa lowo Jesu Oluwa wa amen Jesus power Jesus power Jesus power to da fun yin bi eniyan se nsilekun oni mo ti so fun yin o te ba ti lu awon kokoro yen ni toto iye pada ma de ba yin yin she that she pastor man e she mama ri ni ba wa se ori le oko mi Runke, mommy, I got some ma. Yami. I got some mommy, that way. Time, ma. You share or check phone, then. Silence, Lua, my beauty. Hey, wo, mommy. Runke. E kon ke sense mo ri la ro. Bi si kilo sele. Ha. Sade ni mo ri kun lele mi la ro kutukutu tekun tekun. Kilo sa po sele. Oni kin bohun be Runke. Olorun ti se ton pohun fe se igbeyawo. Oni se dede ni ife Runke o pada soko ohun. Amo this time around ife yen o ngbona gan gan ni fat emi kan bi mo se ri. Ore mi wo so fun boya ko so fun ko gbe ori e lo sinu freezer. Ki yen le ba ku ni ori fe wo lo ngbona ni. Runke bo do nbinu lo. Ni bo do nbinu lo. E bi kunle kan na. O ye ko ye na. Se bi ilekun to ti l'Olorun ti ba wa si. Eyan mele lo wa fe baja. To ka gidi bori bi ise ababa e ma ja lo jare mommy a gidi buruku yi na ni e je rera je awole ka le ma prepare fun wedding o mi ele wait la se je best lady ya wole ire wole o ayo wole best lady ileri ko se you
ki lo sele lo gbo to pariwo la toju ale ni go ti gbo ara sun ti mo gbariwo re ki lo sele afia dadu afia mo pa la afia ni ama ba mi so to fi mo pariwo ara to lagbara lo ma je ba mi so ro ki lo de dadu se ma gbadura fun mi o da ki adura se mo pe gbogbo ogun ti olorun ba ti se bayi o ma fi yan be mi lo to ni gbogbo to lo ba ti fi yan bayi tori ko ti se mi amo se ori awa na na se to bi o se se tan yan yan isole quality jesu to ba ti ko kan ma wo ni na wo lo to amo so mo pe Jesus, power, Jesus, power, Jesus, power. Yaimi, you don't want to be my love. Come on, pay the salary. Pay the. Bone, that's all. I know you are seeing you grow. My suggestion, my banner, Jow. And for the world, if you don't get it, you have a lot of self. To go, Leo. How about you? Ajagun Shegun. Ogun na baje ogun na sewo gugu alakala abaje eje jesu bu yara igan nipa bi ororo ira ibi tu ah o jiri omo Ojo ne ti mi. Ah, ekura ni je gbara ni to. Bi ikuro inu ekun loju ti gbogbo e te loju ja ko mi atawon omo. Oluwo se o. Emi o kawe looto. Sugbon o fun mi lomo to kawe. To gboran yi ko. Jesus. Power. Jesus. Power. Jesus, power. Then I'm here. In one be Satan. You only show power. In your body. In your yigi. In your body. In your yigi. Jesus. Well, if I'm to talk about cell, I would say cell is the unit of life. It is a structural and a functional unit of life. All living things are made up of cell, and cell is the building blocks of life. So if I'm to add up to what I just said, I would say that Robert Hooke is known as the father of cell. Wow, wonderful! Clap for him! Clap again! Finn, what are you doing? My class. Now you will be talking in my class, you don't answer questions. Okay? I want you to emulate the brilliancy of Joseph and Daddy. They have been the only one answering my questions in my class. Please emulate their brilliancy. Please. Again, clap for Joseph. Igiwe. Opolopo.
mo lo si ma sa awon kini yen lo ori e ti pe ju eh jesu ni jesu na ni ori ofe jesu ni mo je I know be small boy now I'm not sha ma lo church oni jesu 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 che na bere fees lo we na bere what is parasite na bere gbogbo lo we se jesu mo ba o ma nko sinu enu e mo ba so ni ah you no ma se si ori sha mi wa la mi sinu sori yen ise ni o o ma kawe o sori eni ti o ba ti kawe to nje ko kawe to kon pariwo jesu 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 o kon tan ra ije ni bibili so pe igbagbo lai ni ise asan sori opolopo omo olorun lo ti gbodo tori pe won se awon nkan kan to ye ko won se opolopo omo isu re je kini to si jawo olubori tori pe won se awon nkan kan to ye ki won se eh se awon ni so pe jesu ni mi ni ara o jesu ni se lati se gan sori ti eniyan ba kawe to de jawo olubori ni gbogbo igba o ta ma dide ogun orisirisi lo ma dide to je pe Jesus ni ko lo le ba yan se togun na o de ni buri ni e ko mo se pe a ni le Jesus a bi do kawe that's the perfect combo ah ta de so ti ya ni en brother loya se aye yin ma nko mi leko gidi kan ko je pe lori oro fi ele
get ready to stop. When you hear bells off, just remain seated. Do not stand up, no murmuring. Please stop, everybody. Time is far gone. Stop. Why are you still writing? You? I said you should stop. I'm sorry. My head was just black all through. My opinion is it's a rotten component. It's about my opinion no more now. What is kinetic energy? The energy of the body of motion. What's the formula? Half mb squared. Come on, little ring of God. She will go in all on soil. You say, on the Joseph, no day me now. Joseph, wait for me now. Joseph, hey! So, Ogun Soye ni Joseph fin gbera niyan o. Ibe ni ko joko si. Ojulowo Soye ba, lore wa fin lo gba. Kai! Soye. Soye agba. Eya, idankas, idankas. Idankas. Tade? Sir? Sir, at the plateau to do that is cool. You want to be able to share. Oh, sir, Coco. Eh? Ha! You're sharing, are you missing your mom or something?
You that have been a pride of this school,
and now a great possibility. What's coming over you? This is your report sheet. Udunobayi, I'm intentionally you did it. Udunobayi. Soro. Oh yeah, Misa, I don't understand. Oh yeah. Why this decline academically? There must be an explanation. Okay? Give this letter to your parent, Mufairi Wong, as soon as possible. Okay? Yes, sir. Huh? Yes, sir. Joseph, you walk with me on my wake. And if you feel my finish here, you mean? I'm a bon tea more, cause it be you, you mean? Principal, I need to do one pay, one fairy, and pay what? Eh? What's it on? Se a duro ebo ti won ko si be on ni wo tun mo ni oro kan ba on ni ti won ko to kun we ba on lo wa kan so loro kan ba on mo kan so ko tin so koko nu be fun yin won ko ke wa pe won fe ri kilo de ha kilo se kilo de ton fi ni ki wa ri won ni squad yin lori oro isidanwo mi ni o oro isidanwo mi o ya mi lenu o o ya mi lenu pe won le ranse si mi lati wa si ilewe yin lori oro re e wole o ala won ore mi lati school ni tadi loruko re to enle o yo dara fun yin o ona yin o la o jeje ni e mo se o oro to wa nle ko se ni pase agbadura ti bo na mo pe woli to gbona ni baba mi o de tun se ni pase akawe abi o ti gbagbe en to ni oku mo emi na kan soro si waju soro seyin na o inaro kin jo lasan o ma raye lo funo si nkan mi lo nsele ta mo olo a ma da si na yo ten ti ma le oui, là, tu vas te marier. Ah, oui, là, là. Eh, oui, là, non. Ok, ok. Tu vas le tuer, là. Tu vas te faire un petit peu de temps. Tu vas te faire un petit peu de ma fio ti o to kada kan de ki la so ki lo so ah ife be o baba ki le wo ti omo yin se pada seyin bayi mo ti enu mi bo ebo eje Jesu oro te so yin mo le pada tefe sinu okupa aye omo mi o ni pada seyin loruko Jesu abi o ama o ti mo bi ni pe omo yin ti pada seyin ninu eko re omo yin to ma jawo olubori tele ninu eko re odo lo gbajo ninu idanwo to sese pari
odo ba o bo la mi won lo kokoko kan le ah la mi de ndo ki lo sele emi mo ko re le to bi eleyi ki lo de papa e ma je ki ise iranse yi gba asiko ati itoju omo yi ni bayi odo lomo yin gba mi de ru pe o le ba awon akegbe re se idanwo ase kagba yi ola mi de ah ko ya mi lenu o to won le iranse pe mi si si ni school ni lori oro eko re ah eko re e ṣeun sa e ṣe o ko toju wa o dupe lowo oyin gidi gan e ṣe ah yo ba awon akegbe re ṣe idun wa ṣe kagba te so eh ni lati ṣe mi a ma ti ṣe ara e ṣe oya gbogbo agbara oko ati satani baba eyi ti o je ki o to ka o yo gbogbo ti ma n ko ogbon lo ti ma n ko imo lo ti o je ki nkan o yo mo tese po mo baje like a branda ye na makara ma ile na ma ike ina na branda ye bos Maika na mali di bruna ya kakara manda la praye. E kere mande le yama. Arama kara mande ya. Ah, kilode. Kilode. Kilode ba? Kilode. Oh, oh. Adura yu koja sodore. Adura ti mba yu koja sodore. Oh, adura yu shi. Ah, ah, ah. Jesus. Power. Jesus, power! Jesus, power! Kilo day, bang, kilo day. Hola. Adura yu koya. O boro ti mo so. Ne mpada wa sodo ni lai t-shirt ya. Hola, obo. Adura yu no. Kilo sele, bayi, kilo sele. Ibo lo ma ngba gbogbo gift te ba ti se prize giving day ni school yi o na ni Joseph ama daddy mi ore ori be mo kilo jene a se bi wole ni baba e ben sir eniyan olorun na ni won sir mo mo o o kan lo kan tun bere ni Josh will leave me the number that day. Eje can be one of the very low one. All right. Go ahead and do that. Right. Ola mi de pele o ye o ti ma bo nle na ile tin shu beni
Eh, daddy, ejo, si be mo ore mi tade to ma nwa mi wale yen. Babe, mo mo. Eh, mo lo si ile won loni. Daddy won wa so pe won fe ba yin soro. Amo kilo de to fe ni kaakiri. Eh? Kilo tu wa de le won. Ki bi be ba ti jade in school. O si yo ma bo nle. Mo kan si ore mi lo le na ni, a ni ise amurele kan ta fe jo se papo. Hello. Epele sa. Ku ise Oluwa. Oluwa tu mo ma sagbara lojo. Ejo mo mo pe e ma busy. Tori iranse Olorun alaye ni. Emi ni Daddy Tade. Mo fe ba yin so awon kokon na ejo sa le rira. Oluwa Olorun Olodumare lo ran mi si. Ah. O da o. Olorun a ma ran wa lowo a o sise ide bi ere o Ebulewa nile ore ero rara o assignment ti mo fe si mo gbe mi dodo won mo de ti dodo won bayi ni baba won so ko de de lo pa won fe ba yin so ji se o lu jo agodan ni baba ore ere ni abi o le bi bi mi o mo nkan kan tan se mo beji ju amo mo mo gbe mi olorun na e ki mo fe ri mi fun Ni aka ibadu atolorun ba teke ire won ki si dodo amọ ti ni ba nta ju aso olorun fun ohun isi le wa lati bikibi o le je ni tabi iranwo tabi ohun miran mo gbo ko la tai mo gbo duro le lo ko lo wa nkan je abi o tutu je lodo won ah dodo mi o kin je nta mi o kin je nta mi o kin je nta Je suis là. Olorun lo da lo to. Ami mi ni mo bi nkan mi.
Eyi ni kanle bi omo. Alaba. Iya omo yi ko. Awa denu palo, awri. Lenu awri. Mama Joseph da awri. Ego ni bolu lo awri. Awri. Awri o. Ye awri. Se won ti ku ni bibo na lo. Awo. E omo. Alaba. Oro to wa nle ni ki ma se oro awada. E wo sa. Ilekun nla ni won ti mo omo yi. Koda agadagodo lagbangba ni won fi ti opolo e. O lo fa ti gbogbo ga to jele fi jele. O ni o je ko ri re o gbe we mo. O ni o je mo we mo. Ohun lo je ki na re o ma ji wa jo re yi. Bo se njo. Si in to si so kun fa e. E se ai dari ji mi ohun lo so kun fa e. Alaba. E gbudo dari ji iyawo yi. O se se. Ah, emi o le dari ji. Mi o le dari ji. Kaka ke dari ji. Olorun memi ni lo ni. Ah. To ba so te pe mi si niyan ko so lo nbe. Ola mi le ja lo. Ah. Ejo, ejo dadi. Ejo sa, ejo dadi. Ola mi. Ejo le. Dile. Ti e ba ko lati darije awon to se yin. Agba yin ti nbe lorun ko ba ni darije yin. Seyin mo to se ni. Alaafia ni fun yin. Sele to nsukun ti mo wa laye kini koko we ti mo ka ti mo gbagbe awon kegbe mi so fun mi pe ogun soye ti won se fun mi ogun soye ti won se fun mi o ti baje lo je ki ba mo we bo e je pe mo mi ke dariji won ku ogun to ja bi ko le fi ni sile e ma fi ti pa bi lara e jo ola ti se ti wo ba ri ya e so da. O to ni pe mi o da omo. Amo ti pa mi lara. Ṣe bí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run lò gidi ni Dádì Joseph.
Bene. Kódà nígbà tí wọ́n wá ní ọ̀sán ẹ̀, mo rí nínú ẹ̀mí, mo rí ọ̀pá àṣẹ lọ́wọ́ tó túmọ̀ sí pé ìpè wọn ṣe ìpè, ìpè wọn dájú. Kí ló wá nira fún wọn láti dáríji ìyàwó wọn? Torí mo gbọ́ ní ọ̀sán tí wọ́n sọ pé àwọn olùdáríjì wọn, ṣé ìyẹn gan wá kí n ṣẹ̀ṣẹ̀? Káde ìbéèrè ẹ̀ dáa, ṣùgbọ́n kíní ká ni mo fẹ́ kó mọ̀. Kò sí bí ènìyàn ṣe jẹ́ ọmọ Ọlọ́run tó tàbí ìránṣẹ́ Ọlọ́run tó tàbí kí agbára Ọlọ́run kó pọ̀ nínú ayé èèyàn tó. Ènìyàn lèèyàn máa jẹ́ ènìyàn ní gbogbo wa, ẹ̀jẹ̀ ló sì ń ṣàn lára wa. Ènìyàn ní gbogbo wa. Bẹ́ẹ̀ni, ènìyàn ní gbogbo wa. Àṣẹ tíyàwó wọn ṣẹ̀wọ̀n yẹn ló dùn wọ́n. Ṣúrí kò sí bó ṣe máa rí, orí ọ̀fẹ́ Ọlọ́run la nílò láti dáríji ẹnìkejì ẹ̀. Bó ti kéèyàn ní agbára Ọlọ́run tó. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú. Àfi kọ́ Ọlọ́run ran gbogbo wa lọ́wọ́ ló kó sì fún wa lórí ọ̀fẹ́. Kó lè tó ayé mi báyìí. Àmọ́ ìgbà tí ọ̀rọ̀ wa ti rí báyìí, kí a fẹ́ ṣe fún wọn? Àdúrà. Àdúrà ni. Àdúrà náà làwọn máa gbà. Àdúrà làwọn máa gbà fún wọn. A gbọ́dọ̀ rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò ní Jésù. Rárá. That's not it. Àdúrà làwọn máa gbà fún wọn pé Ọlọ́run ran wọn lọ́wọ́. Kí Ọlọ́run fún wọn ní agbára àti orí ọ̀fẹ́ láti dáríji ìyàwó wọn. Wọ́n kúkú tiẹ̀ mọ ohun tí ìyàwó ọ̀hún gbà ṣe fún wọn báyìí. Lábí mi ẹ ṣe, ẹ tuntun jẹ́ kí n rí èèyàn gẹ́gẹ́ bí èèyàn sí báyìí. Ó dẹ̀ tó wáhùn sí ni pé ìrànlọ́wọ́ àti orí ọ̀fẹ́ Ọlọ́run ni gbogbo wa nílò. Exactly. That's it. This kind of life retire me like you so. Only daddy no get salary. Then you should go with your lot. You should know what you want to do. You want to do what you to be no aye. Otu kone, only 10 years I no see mommy. Alagba. 16 years I no see mommy rio. No joke. Only stepmother, no care. Emi o ku fe yawo mi emi nikan na mo wa ti mo nda nkan mi to emi pe 16 years ni iya omo yi o fi yoju abi e gbe pamọ fun alagba oju kokoro ati aini suru n lo se ya re de ni ki n kun se pe anjiya a le ma lowo bi awon Ọlọ́run ayé jáǹtì rẹ̀rẹ̀ o. Àṣírí ń bò mẹ́ta ń pé à ń jẹ o. Ilé tá à ń gbé mo ti kọ tọ́kin tó ṣèyàwó. Bẹ́ẹ̀ni ojú rẹ̀ ló gùn. Ṣàdédé ló kàn fìwé lẹ̀ lẹ́yìn oṣù méjì tàbí ọmọ yìí oṣù méjì kíni. Ọmọ tẹ́ ń wò yìí òun oṣù méjì tó kọ̀wé lẹ̀ tó ní pé kí n má wá òun o. Kí n dá kí n máa kí n tọ́ ọmọ mi fúnra mi ló sì lọ. Ẹ sì wá lọ́kẹ́ lọ bẹ́ẹ̀. Ẹ máa gbálàgbà.
ti eyan wa le gbo didu ko ko omo sowo ko ma lo be yawo ko ko ma ko ma lo be ya e ni mo wa lo mo lo be mo be debi wi pe to ba se pe o ni fe ni mo gba omo yi sowo je ko mu mo to ye ko mu to ba si ti dagba die ko gbe wa e ma se ma to o ni lo fun lomo fun ra mi Emi o gbo ru leyi ri o. Bawo le se wa se koko omo? Bawo le se? Olorun lowo ni o. Obi le Jesu lowo. Olorun ma je mo Olorun pe. Lo ran mi lowo o. Awon dokita. Ngba ti won gbo soro na. Awon na gbe ju ti won. Ngbo di pe ko ni bakan lomo sori, lawon wa se to onje ti o mo je. Ko pe to ti bere sini mo milk to bere sini je, to bere sini jo ka to awon onje okile. To fi di bo se di bawo lo se wa mo to e bo lohun ni emi ni mo da nkan mi to o be ni leyin ipile eko kan awon ara ile wa awon ba mi gbe tin ba lo sori oke to lawon gba yin gbe mi ma ni program lori oke repete to ba ti gbe si awon lo ba gbe pon ti ma fi di ti ma fun onje le ti ma tun to emi na ni mo to fi di bayi o ti mo wo fun to fi di bayi o 16 years iya re o si yodu si rara o beere re omo yi o daya re mu ah boya lo ngan to ba ri lo ngan le damu eni je meta yin na mo gbo pe o tutu ko de ilu wa yi o ko tutu wa ba sabe okunrin mi e gbo leyin omo meta baba meta emi te wo yi gan ti mo ti foju mi gan ni ri bayi yo ti le lodun mewa en ti mo so fun yi omo yi o gbo ni so fun bo so se gbo o se n gbo lawo ko ah lele ole ole imo to nkan olodun si fun lopolo ori re pe iwe si ya en gbo lo wa sa won ibere yen fun mi ta yi omo mi da to dun wo e wa ni wa lo lo be e da ko ori kini na e gbe eju e sugbon ka so to oro fura wa nitori omo yi e podo dariji yawo yin ki ilekun ta ti mo anise agadagboro ti a fi ti opolo e o le ba si danu ke ni ba jiri omo yi kanle abi o n sa loro ri bo se ri igbese kan soso te le pe ni pe e dariji yawo yin ejo alaba odun merin logun soda o ton nu baba tori ku de so ato ejo alagba soda ko si onu bi kin ti dariji ni ebi mi ni fe sile mo aba tori isu je bulu to a tori ko je su tori omo la se nji ya chai kai ni ma ada tori omo mi tori ola mi de omo mi ma wa lo ma wa ya re lo dari adari ji o olorun ade run lowo yesu ninu anu re aran lowo e se wa ma wo bo se wa lobi lo wa ni baja obirin ni kan le mi ro ko ma da omo to mi o mo wi pe okunrin ma ma do omo to first time ti ma ri ni le ọkùnrin náà ń bẹ ẹ má jẹ ká sọ pé lórúkọ burú tọlọrun jẹ ká bàbá náà di èrò ọmọ ni ká máa ṣiṣẹ lásán. àǹtí mi ẹ gbogbo ẹ̀kọ́ tẹ̀ ti wá sùn mí báyìí tó ti pé èèyàn ò rí wẹ́dìí ṣe yìí kò tiẹ̀ sí ìkọ̀kọ̀ tó ń work out. farabalẹ̀ ọlọ́run ṣì wà lórí ìtẹ́ gbogbo ẹ̀ ló máa níyànjú sùúrù ni wàá ṣe.
ṣo da e loju pe iwa ti kunle e ṣaja aja ṣugo ka fe ni pinle igbeyawo wa ko ma duro ko daru ko ni o ti eje ki gbogbo oro na yeyan mo ṣe e gbadura si ṣipaya ti mo ri si yin gba pe na ti mi a to fi awe ti gan ti bi mo so fun yin pe mo pada ri ti paya pe won da aso mi pada fun mi ati mi se bi lekun sha ti si abi ma je ntan sori ti oro ba ri bo se ri o ni nkan ti olorun fe se o sori ti olorun ba ti lekun nigba miran o ma fe fi ohun ikoko oyan ni o oni mo fi so fun e pe ko je ka tera ma dura ka ma gbadura ati abi se ki lo ri baba pastor bi won ni ba wa gbiyanju lori oro e a fe je pe won nikan ni wa da nikan lo ki se dodon ni ki n tele e lo won nikan ni ko lo ko lo adura na na ma gba okuku je ri mi mi nu ni dake mi ni dake okun mi ma se Si baba mi o mo baba mi o mo opolopo ohun lo wu mi lati so fun yin ni emi kan eyin kan sugbon o renu mi ja mi kule lati so igba to to ati asoko to to sugbon ninu oro afowoko yi baba mi mo lero wipe e o mo imalara die ninu awon isele ati eyin wa ti e ti se ninu aye mo le ranti irin ajo rin bo wa iri ajose ati gbogbo eko ti e ti ko mi eyi ni lati dupe pe e je imole atona mi lati gba ti mo tin di omo okunrin eni ti mo nwo awokose ati ore mi gidigidi ko si oro kan lati enu mi ti o le so imolara ati edun okan mi sugbon mo fe ke mo pe ife mi si yin je ohun ti ko le ati ohun ti ko le sa o je ohun ti o daju lati inu okan mi e mu ki aye rorun fun mi lati gbe mo dupe pe e duro ti mi e si ma n wa fun mi ni gbogbo igba eyin ni digi ti ko le fo wura ti ko le koso mi okan mi se afẹri yin lopolopo ayo okan mi ni gbogbo igba ni mo ma n gba ladura wipe e o jẹun omo iku kan ko le ya wa baba mi to to abiyam olamide se en tan wa le to alagba olamide mama ti o se dadi mi ejo eje ka ma lo le eje ka pada si en le ma e ka bo sa en le eyan ore mi o en le eyan ore mi e ka bo sa e da kun se mo eni to duro mo mo won e si mo gende kunrin ti o do ti won na iro imi ti e lohun ri alagba
Over to you. To. E seun. Fadike. Fadike. Mo ku funda. O se mi gidi gan to dun mi gan. Koda. In to se ba mi lokan je gan. Ko ye ke mi re wa ma soro. O ti se n to lo fe se. Amo itori Jesu. Mo dariji otokotoko. Mo yonda mo dariji patapatapatapata. Mi o ba eja mo. Mo yonda. Folo. E da kwa laba. Se o denu yin sa. Ah. O denu mi. Olorun pon mi le. Ah, kilo wa ku ti mo bolorun fa. Ah. Si bo mo to bi fun mi lo dabi gende legbe mi yi to do wo yi. Eh? Olorun ti yan da won gende fo na. Ba won po. E bi ko wa lo ate. Olamide. Olamide. Ah, Olami. Olai wo. Ta lo lai. Ah, ejo. Eja ma lo asa ti se ti. Ejo sa o, ejo sa. Won bi re ni ejo sa. Won la won ti dari ji bi tokan tokan. O ti na won wa dada pe olodun ti so pe ka won dari ji mo ni se mo le para sodo alagba sa won beere lowo kini won wi mo ro fe gbo won ni se awon le pada sodo paragon ni mo lo ibi aro ma n gbo ami lo to papa ibi aro mi wo si o ko yo ma se lo. Kilele udaro pisi wo kule ki lo se pelu pisi so wa o ke sa pisi kule ki di mo rubbish ki le me jo fa o da fara ba le ku ye pariwo mo ni mo se bi eni tin kan jeun lori e ki di problem e no duro lo se nkan to de eyan kan lo wa so nkan to wa da fun emi yen o lo ye ko wa bu ibo na fi kini ke fun mi jare ele ma mo ku to ba su seyin so wa o ke sa o duro tu tu ma ra na mi jare ga ti ki mi fi sile fun mi jo. Mo ma gbo pe ore dani ni mi o riru eri. Ta lo so fun e pe ore re da o. Se pe pe sipaya ti mo so fun yin nisi. Bisi ni mo ri loju ala mi. O wa je asiko ti mo n gbawe ati adura lowo. Ala to la yin. O le ma se itumo to fun o. Ah. E pe ori ore re loju ala. Ko so pe ore re gangan ni. Ala ni kiri kiri su ronke. Olori ibu ni. Ah. Ma je ka fi etele ka ma pala pala pa. Ah. Wo. Bo se bi si ore re. Bi o si so adura bayi ati suru labi ma. Suru ke. E wo gbo ti ba bi oju bi siri. Olo lo ko ye. Te su fe ko se un gan lo se un. Iyo. In te su fe ko rawole, lo rawole. E su fe ko ja nipa ti tiara ni. Ohun ija wa ki si si nipa tiara. A ni o ja ni suru. Ka ku fa adura, ka le mo bi ti ogun yi ti n wa ni. Mi ki ma bibi ti lere. Ki lo fe bi? Ki lo mo to fe bi? E o. A ni je ka ku fa adura. Ba Olorun so ki wo gan bere to ni lowo Olorun fun ara re.
lẹ́yìn ìgbà yẹn ló mọ ìgbésẹ̀ àti bó ṣe rìnrìn àjò ń. Jesus. Bọ́wá. Kò sọ pọ́wà rárá. Jesus. Bọ́wá. Hello, Funmi. Báwo ni? Wọ́n tètè tó bá mọ̀ pé ó ní wedding ṣe, tètè send pictures. Àwọn pictures to need fún wedding yẹn, tètè send it because I'm not ready to be running around for a wedding for 1 month. Mi ò ráyè ẹ̀. Ìgbé ẹ̀rọ̀gá ẹ̀ ti pọ̀ jù, kí ló dé náà? Màá send it right away. But mi ò ṣàfẹ́ purple materials o. Àló mo kò ní ẹ. Ẹ a ní ká tún ẹ ṣe ká fún ẹ ní àwọn fine fine colours ò ń ṣakọ. Ṣé à ń send èyí tó bá ti fẹ́ sí mi? Ẹ ìwọ ló mọ̀, ọmọ tó já, ó máa rí lórí WhatsApp ẹ láìpẹ́. Ó dá, kò sí problem. Kò tẹ́ kí ẹ. Kí lè mú ìsà? Àmọ́ ìbéèrè tíyàwó yín béèrè yẹn ni mo fẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Lákọ̀ọ́kọ́, èmi ò níyàwó kankan sínú ilé. Èmi ò níyàwó sínú ilé. Ẹ̀kejì ni pé èmi ò lè fẹ́ Adékẹ́ sínú ilé yìí mọ́ o. Mo ti dáríjì lóòótọ́ o, àmọ́ mi ò lè fẹ́. Báwo ni ẹ ṣe rò pé ẹ lè máa dágbé láì ní ìyàwó lọ́dọ̀? Báwo ni mo ṣe wà? Láì ní obìnrin nínú ilé mi fún 16 years tí mo sì kọ́sẹ̀. Ṣé ibẹ̀ ń sọ fún mi nísìnyí wípé kí n gba Adékẹ́ padà sínú ilé pẹ̀lú ọmọ mẹ́ta? Ọ̀nà yóò ní dàrú o. Ilé yóò ní bàjẹ́ o. Ayé yóò ní bàjẹ́ o. Èmi rò pé ó lè dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ àwọn bàbá wọn ni. Ṣé ẹ sì rò pé eléyìí mo mọ àwọn bàbá tó bí wọn fún? Níwọ̀n ìgbà tí mi ò ti fẹ́ ìyàwó mi ìsinmi ìlú, èmi ò tí kọsẹ̀ o. Ẹ fọmọ yẹn lẹ̀ kó mọ̀ ṣe tó wù ú. Ó dáa, ó dáa gbà ẹ̀. Ẹ bá mi kí Joseph dáadáa. Ó dáa bọ̀, ẹ ṣe. Láti èmi ò lè ṣe láyé o. Kíni? Mi ò lè fẹ́ wẹ ní báyìí mọ̀. Tade, ẹ wá gbà mí, onímọ̀ èdè sọnù. Tade, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó wà láàrin lọ́kọ-láya? Kí ló mọ̀? Ohun tí mo mọ̀ nípa ẹ̀ ni mo ti sọ fún yẹn. Mi lè fẹ́ wẹ ní báyìí mọ̀ náà. Mi lè gbọ́ kankan kò sí kan lè sọ fún mi. Mi lè ṣe báwa ṣe fẹ́ lóyè báyìí. Ẹ gbà mí. Tade máa ń yarí o. Kí ló kàn bá? Magbe. Kí ló dé? Mo ní kí n wá gbọ́ ìmọ̀rí rẹ ni. Ọ̀gbọ́n ni. Ṣé ẹ̀yin ò kí n mọ latest jàbí? Ẹ kì í gbọ́ràn ẹ̀ kí n mọ latest. Ọ̀nà tí ogún gbà wọnú ayé mi ó ti dì. Ògiri tó lanu nípasẹ̀ ẹ̀sẹ̀ àdáríjì ó ti dì nínú ayé mi. Báwo lọ ṣe débi gan? Tó o bá tún lanu níbẹ̀ ń tó o bá tún ṣe yà. Màá ní kí ènìyàn kí ó ya dé agbárí ẹ̀. Ó yà parẹ́ lórúkọ Jésù! Parẹ́ lórúkọ Jésù! Ó ti lọ o! Ọlọ́run ó ti lọ! Jésù ò ṣe o! Ó ti lọ o! Bísí kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó sọ lórí fóònù yẹn ò yé mi. Mo fún mi. Àwọn pictures tó send sórí fóònù yẹn. Pictures? Picture wedding àti decoration yẹn. Yes, but ìkan wà bẹ́ẹ̀. Mo ń bọ̀ kí ẹ gbé jáde fún ẹ. Okay o. Good. Ọmọ ni. O lè zoom. Okay. Sorry. These pictures are not for you. Okay. Ṣe mistake send it but not pictures to be sent. Mistake? But Ibo ló ti mọ ẹni. Especially this man. Ibo ló ti mọ. You see? Is there anything you are not telling me?
mi o mo kan se mo mo na like kan ninu awon eyan to be within the neighborhood so ojo ti won bi mo so ojo ton wa nse ko mo ni mo ya picture am je pe ton se ko mo o no o so fun mi pe ma to wa no picture yi ohun lo fe woman won wa bi mo hey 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 fun mi okunrin olorun hey hey bisi bisi fun mi anything you are not telling me ki lo sele o de farabale mi o le farabale o le understand olorun ko le yi e wo ma worry duruna oni nebo wudun ni lo gbe abi sale nbe yen lo ngbe na ona street wo mu ni favor kon se o le fi le won han mi ta ba tin lo ko kon mi o ni mu chat fi le won han mi ko le to yen ko se bo che suru to ba tin lo pa mo e ona bi kon na ni ko need mo tin lo ah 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 fun je ni wa waste oni waste mo je njo mi duro oni ma to rinu fun mi fun mi ma yi nebo dun ti lo ngbe o le tele o ti bi mo Come up. Extra sheet. Ah! What is that? What is that? What's your mouth? Give me my shirt. What's that? Wait, no reach. My boy, you are doing well. There is still more. Don't worry, there is still more. What are you doing? Me! Focus. No talking. Focus. My boy, you are doing well, though. My dad, yeah. Why you no reach? Awon na won ti se gbogbo alaje mo gba first mi o bi ogun soye lo se ogun soye lo se oke to ba bili ki lo de to ye pe kokko mo we igba to ya o mo ebe ko mo to tun wa ya bere si ni to ebe bibi to tun bere si ni bere pe extra shiti ni igba ti olorun da iku lo awon si oni pada won da bi eni pe won ni ala aje ti o ku bayi o si ma jagbadu omo ti o ba mo we loni o le dola ko mo we nipa ola jesu sugbon ki lo sele why this sudden change ogun kan ma lo ma ra pa lawo nu aye mi nipa se ese ani idarijin ani idarijin lo silekun ogun to fa to je ki ma gbagbe nkan tin ba ti kan ni gbogbo igba ese ani idarijin amo o ma le lo ma rinu ti oni bina bibeni so pe eni ti o ba daiji omo la keji re baba wa tin be ni orun ko ni dare ese enji se ri ti ile kun ogun ba ti sile nkan to ba ti wu satani lo le se yo ji yo pa yo de tun parun mo gbo gbogbo nkan ti e so sugbon mo fe ki e mo wi pe awon eso kokan wa
ti o ni dariji ti o de le ni dariji lai lai rara o rara o ko si ese ti o ni dariji ti eniyan ba te wa ninu idi dandan ni ko gbudo dariji awon to se rara ko le sese mi o le gba laye bawo le se fe ki dariji okunrin ti o fi si pa ba mi lopo lati bi omo ju mewa ti mi o de lenu ati soro bawo le se fe ki dariji okunrin ti o pa iya mi nitori ko ma ba le so nti o se fun mi eyin ni agbo se ti so sese ni iru okunrin wo niyan baba mi ni o se gbogbo ti mo so yi baba mi ni leyin ti o se gbogbo eyin to o fe yawo mi o se le mi jade o pa la pe lori nkan to ntaju mi eli tu pa ka so o ibo ni baba re wa bayi won wa ni bi alaisi tawo tutu ti won fa o si le won jade o si gba gbogbo nkan ti won ni won si di alabara bayi won wa ranse se mi bi pe ki dari ji won eyin na fe ti mejeji gbo so se se ni e o le soro abi e o le soro ah o se tori iwo aya re lo ti odarun yi mo ti iwo na o de nisimi pe ni mi o nisimi inu mi o duri pe se ni mi o laye ri tu odarun ti o ti si iwo aya re sile ki iwo na ki o le nisimi o le ni ran looto amo Jesu ni fun o ni ore ofe ki o ni emu izi o ninu lati kokon di atubi ki olorun dare gbogbo ese je gbogbo ese ati ebi okan re ko ku ni aya Jesu gba yi lo le rorun fun enikeni lati da ijemu la keji ni okun ye lo ni omo yi ehe omo wa gba lele Iwo yi kan na lo ron fi han. O ti je pe emi lo ron jumo pe mo fe gbo ko e. Wo advice ma fo ifarabalẹ. Soro lorun to wa di oro e. Ko ti ko se o, ko ti yo owo se. Eh eh, oyi ta ran na lele. Alpha, dari ji ni o wa ni. Ah. Bi se o ma tun ti polu ko mo pe ko le. Ah, demi ma pa bi mo ba da, mo ba je pe si. Oyi, o se o le ma lo nse. Hey, won da chale wa. Emi ma suggest kokon. Ma suggest ki ka lo si be nsin. Ka lo fojo ara wa ri nkan to nsele. Good. That's the thing. Eh, emi suru, e di kokon pe. E di kokon pe do pe. Mo le ti. Le ti bi mo. Hey. Sharing. Hello. Báwo ni? Ṣé wa òkè? Ẹ̀pẹ̀lẹ̀ báwo ni ṣe? Níbo lẹ́wà? Òkè. Ẹgbàdúrà pé mi náà. Mo ní kó wá ṣọ́ọ̀ṣì nílé tó máa rọ́ fún mi. Ọkùnrin, ìbá àwọn ọkùnrin mi ní àjà. Ẹ wá jàlá! Ọkùnrin, àwọn ọkùnrin mi láyà. Ọ̀gá padà síbí, a fẹ́ lọ jà òun gbé báyìí lọ. Gbé báyìí ní apádà bọ̀. Wọ́n gbélé gbélé ni. Kí ló dé? Mo le ṣàlàyé. Mo ja
Iwọ ni ko farabalẹ Ọlọrun si wa ni ati wa. Bebi se wa ri bi ele. Eh, bebi se wa ri bai. Mo se ri pe wedding plans yen o move ko move rara. A lot of unexplainable oaths. Oh my dear, ko se ye mi mo. Ki a le ri di gbogbo oro yi ni iwo na wo. Mu kan ninu ko se igbeyawo alarinrin pelu kunle. Ki o wa ri wi pe ina wa labe ikoko abi ko duro de asiko oluwa o ibi da je boro de ibi da lo ye mi de e o mo ti fi gugu elefo lo nigba to ba wo olorun ninu olale ko fun mi loko temi pakasi wo e kun to nsun yi ko ran kankan ide bayi ko wonu kitchen Lọrun amala to gbonu. Gbegiri atewedun benu pot. Ekun yo ran kan o je dide ko lo jeun. O je fokan ra e balẹ. Mo le lo ko lo jeun. Funke. Ori ekun inu iwa lataro mo jade mo tun wole ko iwa lori ekun igba to ba sun gbogbo mi oju e tan igba o lo fe sun mi mi le dariji dade mi mi le dariji mo oni rago ibi to ba le lati bo omo Olorun o mo pe mo tin so fun itele pe o ma dariji baba e iwo na le ni sin inu e odun bi o se dariji won ikan ni baba mi ikan ni won iwo na le se igba imo ni igba imo Dali. Mo kan so pe kin so fun yin ni pe a ni ipade awon obi ni school wa lo la won ni ki gbogbo obi oju si school wa lo. Okay Tony. Ola ni award giving day wa. Ko to ti won ma fun awon omo to ba se daada ni ebun. Ati lati mo pe boya mo ma bo si ipele to keyin eh o bo si be iwo na lo bo si ipele to keyin iwo na lo jawo lubori Olorun olowo eh ola wa ni ile bolo irin mi ti po lola o sese nso mi fun mi ni ibi ti mi fe lola o ti wa nle Olorun o bo lo Olorun o bo lo ba mi si be mo pe tori omo na la se nsise ejo e ba n wa yin na ni ban waye ani mo nibi tin lo lola wo e ban waye ejo ejo on ke omo mi ha o tu wa be mi o shanu fun mi o mo fun mi baba mi baba mi a ma binu si mi mo ti dariji
tokotoko mi mo tun yin sila ninu di okan mi o nira lati se ni toto sugba mo ni gbagbo pe olorun aran mi lowo baba mi o ti tan loko mi o ti to patapata baba mi mo ti duro duro nitori ojo oni ti o dariji mi o ma seun ko so dariji gbogbo wa o ma yo na o pade o ko yo na o pade o baba mi seri nisi ti baba mi baba mi baba mi baba mi Baba mi! No, no! Baba mi, ese la la que va a premonir, papá! Baba mi! Baba mi! Isa, Isa, Joseph Adeosho, Isa, congratulations. Thank you, sir. This award is being given to you through the school for an excellence performer. And the Lord bless you. Ibi eja. O ya mi lenu, o to ya mi lenu. Nitori pe pastor ti so pe alati se won, a ma ti se ara won. Congratulations. Congratulations. May the Lord bless you. Ibi. Daddy at mommy nko. Daddy. Daddy won. O so fun won pe eni ni award day ni. Mo so fun sa, mo ko busy ni. Mommy, no dada ni mommy wa. Thank you. Ayeraye ki oba oko ko wole o
korede oni ki ma ku sajo baba mure wa kire to to more ile kun ti si oni wole ki mayo amu mi jo batan amu mi dele leri ile kun ta mara ye ti baba ti si oporo to wa lowo baba ti ba o ete ori yin so eyin enu ona ki o ba wole ete ori yin so eyin lekun aye raye ki o ba oko ko wole o nu wole ire wole o ayo wole ileri ko se ai ikunu wole ire wole o ayo wole ileri ko se ai ikunu wole ire wole o ayo wole ileri ko se ai ikunu wole ire wole o ayo wole I'm gonna go out.